Sájọba àyàkọ́ni sábẹ́ ayọ̀ májúbára. Ọmọ tó ti ń tọ̀nà ń gbèrú. Ìbàdàn náà pé ní olóòkú. Olóòkú máa bọ̀ dára aṣọ àti gbogbo wa. Àlùbá dé o, bọ́dà mi ò lókè lókè àwọn o. Ọmọ bá a sápá o. Mọ̀jọ́lá bá a sọ àlékò. Mọ̀jọ́lá ọlọ́run mọ̀jọ́lá bàbá jẹ́jẹ́ o. Àdúgbò lọ́la bá dà àbọ̀dọ̀. Orílẹ̀ èdè dúdú dé dáàbòdò dáàbò. Ṣùgbọ́n sẹ́yìn, oníṣẹ́ àwọn sì mọ̀ mi, ọmọ ọ̀gbàdá. Ìlú olúkú jù ọ́, lábọ́dọ̀ ìfàsọ̀, àti lójú sẹ́tọ̀ bíbù ò ṣàlù ọmọ lóore. Àbọ̀sọ́dọ̀ ìrìn ọ̀la ṣọ́ọ̀kì ọmọ ìrìn ọ̀la lọ́sọ̀ ìrìn fẹ́dúrà. Ìlú ẹ̀fọ́ orí, àwọn agbọ́dọ̀ ìfẹ́ ìrìn fún pàṣẹ àdéhùn tó máa ń sọ àdúrà. Tó máa ń ṣàpẹẹrẹ sí ìlú. Oníṣàjọ lára yòó, Bùkálá rajà ló sì ń jẹ àrùn. Lọ́dún tó bá ṣe ló kó rẹ̀. Bùkálá alábìṣà náà kéèrè àpò olùgbẹ́tọ́jú lójú. Oníṣàjọ náà lára yàgbọ́ pé ó sì rà òkè tó bó sọ́wọ́dù ó táwọn ọ̀dọ́ bá mọ̀. Wọ́n sì ń péjú lọ sọ́dà, wọ́n sì ní bá wọn kúrò. Tó bá jẹ́ gbọ́dọ̀ gbà lórí ìpàdé rábà, wọ́n sì ní kọjá ní oṣù kan ọlọ́run ní ọ̀jẹ̀ o. Àwọn tẹ́lẹ̀ bá wà lọ́wọ́. Bọ́lá ṣe gbọ́ àlùbáfúnni ọdún ọ̀gbẹ́ni bọ́ yí dá bẹ́ẹ̀ bá jẹ́ títí látọ̀jú bàbá yí dá tí èmi ní ìlànà àbá bọ́ yí dá o bàbá yí dá tó ní sí ìgbẹ́dá àti o. Ẹgbẹ́ni ọdún ọ̀gbẹ́ni bọ́ yí bẹ́ẹ̀ máa ṣe tá a bá ń tẹ̀lé èèyàn ẹni tó tẹ̀lé tó bá lọ láàánú bọ́ múlẹ̀ náà rẹ̀ tó kúrò wà á lókè òòrùn ìgbà mọ̀ ń ṣe ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rẹ̀ èmi kú ó lọ́lọ́ yìí ló kọ́ ń ṣe yìí. Olóṣèlú àbúrò tó ọ̀rọ̀ ẹlọ́rin ìbí ìbàdàn sí. Àwọn agbábí kúnlẹ̀ ọlọ́run máa tún gbà ó. Orí ìtàgé náà ń mọ̀ tó lọ nípa kúndé mú kúndé kúnlẹ̀ tí ilé ìbò yóò ṣe kó. Mo tó nípa àbá tí ó ṣọ́wọ́ wà sí àgbẹ̀dẹ àbábọ̀ náà lórí wà sí pẹ̀lú yàrá. Ọwọ́ bọ́ọ̀sì, àdúgbò àrídà ọ̀nà ṣọwọ́. Ọkùnrin tó gbogbo ìpàlọ́, ìdí burúkú kò bá dọ́là. Ilé ayé ṣe rí ni.